ní ìrántí àwọn tí ó gbé àṣà àti èdè Yorùbá lárugẹ tó di olóògbé ní ọdún 2018. In memory of forerunners of Yoruba language and culture promoters who passed away in 2018. Ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá, Professor Akínwùmí Ìṣọ̀lá, December 24, 1939 to February 17, 2018. A bí Ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní oṣù kejìlá ọjọ́ 24 ọdún 1939. Ó kú lẹ́yìn tí ó pé ọdún 82 ní oṣù kejì ọjọ́ 17 ọdún 2018. Iṣẹ́ ribiribi tí ó ṣe fún èdè àti àṣà Yorùbá kò ṣeé gbàgbé. Kí Ọlọ́run máa fún ẹ̀mí rẹ̀ ní ìsinmi. Ṣàwòrò idẹ, ìkan nínú ìwé eré Ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá. Ní ìgbà ayé Ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá, ó fi iṣẹ́ akẹ́kọ̀ọ́ gbé èdè àti àṣà Yorùbá lárugẹ pẹ̀lú òǹkọ̀wé, eré ṣíṣe, eré ìtàgé àti ajàfẹ́tọ̀ọ́ àṣà. Bí ó tiẹ̀ jẹ́ wípé ó kọ́ ẹ̀kọ́ lórí èdè Faransé, ó kọ ọ̀pọ̀lọpọ̀ eré àti àwọn ìwé tó gbé èdè àti àṣà Yorùbá lárugẹ bíi Ẹfúnṣetán Aníwúrà, Tinubu Ìyálóde Ẹ̀gbá, Ṣàwòrò idẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Professor Akínwùmí Ìṣọ̀lá was born in Ibadan, Oyo State, on December 24, 1939. He died after his 70th birthday on February 17, 2018. His immense contribution to Yoruba language and culture lives on. May God continue to grant his soul peace. Professor Akínwùmí Ìṣọ̀lá, in his lifetime, used his scholarly work to promote Yoruba language and culture through playwright, acting, drama, and culture activism. Though he studied French language, he wrote many plays and books that promoted Yoruba language and culture, such as Ẹfúnṣetán Aníwúrà, Madam Tinubu, Ṣàwòrò idẹ, etc. Bàbá Àsàlá, aṣáájú fún gbogbo aláwàdà, Nigeria Comedians Forerunner. Mósè Ọláìyá Adéjùmọ̀, tí àdápè rẹ̀ ń jẹ́ Bàbá Àsàlá, jẹ́ ọmọ Yorùbá láti Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ìgbà ayé rẹ̀, ó lo ẹ̀bùn orin kíkọ tí ó bẹ̀rẹ̀ ní ọdún 54 sẹ́yìn. Àwàdà àti eré ìtàgé gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ní ayé ìgbàlódé, Bàbá Àsàlá jẹ́ aṣáájú fún gbogbo aláwàdà ní orílẹ̀-èdè Nàìjíríà. Mósè Ọláìyá Adéjùmọ̀, tí àdápè rẹ̀ ń jẹ́ Bàbá Àsàlá. Moses Ọláìyá Adéjùmọ̀, alias Bàbá Àsàlá, May 18, 1936 to October 7, 2018. A bí Mósè Ọláìyá Adéjùmọ̀, tí gbogbo èrò mọ̀ sí Bàbá Àsàlá, ní oṣù karùn-ún ọjọ́ 18 ọdún 1946. Ó gbé ayé títí di oṣù kẹwàá ọjọ́ 7 ọdún 2018. Ogún rẹ̀ fún àwọn òṣèré yóò dúró títí. Kí Ọlọ́run máa fún ẹ̀mí rẹ̀ ní ìsinmi. Moses Ọláìyá Adéjùmọ̀, alias Baba Sala, is a Yoruba man from Ilesha, Osun State. In his lifetime, he used his talent to promote Yoruba language and culture through music, which he began 54 years ago, comedy and drama. Baba Sala was a forerunner for the modern-day comedians in Nigeria. Moses Ọláìyá Adéjùmọ̀, popularly known as Baba Sala, was born on May 18, 1936
and lived till October 7, 2018. His legacy in the performing art lives on. May God continue to grant his soul rest.